Mo gbo pe o n plan lati gbe Ayinla Omowura lo si London for a musical tour. Ebi won ni ko sa yi Apala ri London. Awa ma gbe Apala o London. A London. And this is going to be Ayinla's debut. Ayinla gbadọ ọmọ tuntun o. Discover his essence. Aladi Ayinla ni mo wa ri. Lati bo the roots that bore him. Emi o ki se yawo yin. Ta yawo mi yo. Ngele. Omo aburo ya mi gangan bayi mo ri be se wo omo yen lo a de pe tori iwa idi na lo se fe di soyoyo to nbora his music o ti wa la fani bi laje ogata o his craft lo foru komi si London ti en lo ma baba travel ah egbe ti pe What did we do to him? We are in business.